Àwọn tó fẹ́ wà ó sì rí. Ohun tí èmi gbàgbọ́ ni pé with God. I believe it's pẹ̀lú Ọlọ́run. Ohun gbogbo ní ṣíṣe. Bí orílẹ̀-èdè bá tilẹ̀ lé báyìí, gbogbo tó lè ní máa rọ̀ padà. Má bẹ̀rù níbi tí ẹ̀rù ò sí. Fear not where there is no phobia. Fi Ọlọ́run ṣáájú rẹ̀. Let God go before you. Gbàdúrà fún orílẹ̀-èdè ni. Intercede for this nation. Má fìràn alẹ̀ mọ́. Stop using preaching to brag. Nehemiah. Ṣé bí ó rí ìlú rẹ̀ bó ṣe rí? He saw the state of this Gbogbo ẹ̀yin tẹ̀ ń lọ sípò. Those that find Ẹ sáré bí ó ṣe dáa ni. just the after that is going to Bí be okay. ènìyàn kan ni Nehemiah Nehemiah was a man like tó you. sunkún nítorí ìlú ẹ̀. And well because of his own time. Ẹ má wá tí ẹ fẹ́ jẹ́. Don't be after what Kò you tí do. Ọlọ́run fẹ́ sọ yín dà yóò sọ yín dà. God will make it Ẹ come wá back to àlàáfíà God. ìlú yìí àti rere ìlú yìí. Just seek for the peace and Gbogbo prosperity of this ẹ̀yin country. aládùúà. Prayerful fellows. Ẹ gbàdúrà fún ìtura ìlú yìí ni. Pray for the comfort of this nation. Ẹ má fi ẹnu àṣẹ sọ̀rọ̀ òdì. Do not use the mouth of a man to utter Ẹ negative sọ vision. sọ́dà. Say good things. Kí Ọlọ́run lè fi ìfẹ́ wù. For God to visit her with goodness. Kí ló dé tí ará Amẹ́ríkà ń gbàdúrà fún When Amẹ́ríkà? people of America are praying for America. Kí ló tí wọ́n ṣe God bless America? Kí ló lọ́kọ̀ pé Ọlọ́run á Why bùkún can't we America? say God bless Nigeria? Ìwọ òye sọ pé Ọlọ́run á bùkún fún Nàìjíríà. Kí ló tí wọ́n tẹ owó ní Amẹ́ríkà? Tí wọ́n sọ pé in God we God will trust. trust. Nínú Ọlọ́run la gbẹ́kẹ̀lé. Why tí ọ̀dà gbogbo ọ̀rẹ́ rẹ padà pé inú Olúwa la nígbàgbọ́? Why can't you say in God we trust? Adùn yóò pẹ́ yìí wúrò. Will end abundantly. Bó ṣe wù kó rí. Come what may. Kí ìyàlẹ̀ ò tó. Adùn ní ọ̀kẹ́ yìí orílẹ̀-èdè sí. Gbogbo àwọn tó sá lọ sájò. Those around you. Wọ́n ó padà wálé pẹ̀lú ẹ̀yẹ. With celebration. Wọ́n sì máa fi ayọ̀ gbé ilẹ̀ bàbá wọn. And they will live the Father with joy. Kò ní sí ẹni tí ń dún màwúrú mọ́. Nobody will be fighting us. Torí Ọlọ́run àlàáfíà yóò borí lédè yìí. Because God of peace will visit this nation. Ẹ wá gbàdúrà kan forí lédè. And pray for this nation. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn rẹ̀. If you love her, Olúwa, oh Lord, take over. take over. Kò sẹ́ni tó lè dàtú àfi bí Ọlọ́run bá take over. God must take the Ọlọ́run wheel. lókè. Raise your hands. Take over. Oh Lord, take over. Gba ìjọba orílẹ̀-èdè. Take over. Ìwọ la fẹ́ kó o darí. We want you to rule. Olúwa take over. Oh Lord, take over. Olúwa take over. Take over the Nítorí àwọn àyànfẹ́. because of the Nítorí àwọn àyànfẹ́. because of the Olúwa take over. Oh Lord, take over. Olúwa gba ìjọba. Jésù. A ò lè dá ṣe. We can't do it on Sẹ́ni our tó own. lè ṣe. Nobody can do it successfully. Àfi bọ́ ọba ṣe. Ènìyàn ń gbìyànjú ni. Men are trying. Ìwọ ló ní agbára láti ṣe. All power belongs to you. Olúwa gba ìjọba. Àmín. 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 Olúwa gba ìjọba. Àmín.
Olúwa gbé ìjọba. Àmín. Olúwa gbé ìjọba. Àmín. Ẹ̀yin ènìyàn yìí ẹ rà ànúgbà. Ní ọjọ́ kọ́sì, àdúrà yín gbà. Ẹ gbà àánú Ọlọ́run. Àdúrà yín gbà. Ẹ gbà àánú Ọlọ́run. Àdúrà yín gbà. Ẹ gbà àánú Ọlọ́run. Ẹ lọ sí ọ̀sẹ̀ iná pọ̀ ibi òní pọ̀ wàá rí ànúgbà àdúrà rẹ̀ gbà àdúrà rẹ̀ gbà lọ kájọ ilé wa lọ gbà ànúgbàsẹ̀ oníṣẹ́ bí òní jẹ́ àwọn máa sọ̀rọ̀ fún ayé ìlú òdìdè ó ní ẹ̀rí lọ́sẹ̀ ó gba lẹ́tà ayọ̀ ayé òkè òkú orí wọ́n gba lẹ́tà ayọ̀ ayé òkè òkú orí wọ́n gba lẹ́tà ayọ̀ ayé òkè òkú orí wà ní ẹ̀rí ayé tuntun àdúrà rẹ̀ gbà omi yí Olúwa yà sí mi ẹ̀jẹ̀ Jésù wọnú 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 ó di ẹ̀jẹ̀ Jésù ó di ẹ̀jẹ̀ Jésù ó di ẹ̀jẹ̀ Jésù ó di ẹ̀jẹ̀ Jésù bẹ́ẹ̀ ló ló wọ́n sọ.